ṣe mọ̀ pé mo sọ láìpẹ́ o pé kò sáláṣẹ lórí èdè kankan àfàwọn elédè tó jẹ́ páwọn náà ń lédè àmọ́ ẹ gbóṣùbà fún sáyẹ́ǹsì Yorùbá pẹ̀lú iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe fún ìran wa ló wórúkọ bátìrì o ìran wa náà ló wórúkọ dátà o mélòó la fẹ́ kà nínú eyín Adípèlé Mr Taofeek kọ́lọ̀ ń lọ rẹ̀ mí wọn. ni mo fi níṣẹ́ ti gbọ́n bẹ́ẹ̀ yẹn àníṣẹ́ ti gbọ́n bẹ́ẹ̀ yẹn bọ̀dáṣẹ́ ti gbọ́n bẹ́ẹ̀ yẹn àǹtíṣẹ́ ti gbọ́n bẹ́ẹ̀ yẹn mọ́míṣẹ́ ti gbọ́n bẹ́ẹ̀ yẹn bàbáṣẹ́ ti gbọ́n bẹ́ẹ̀ yẹn orúkọ Yorùbá ta ti ní fún dátà o tẹ bá ti gbọ́ ẹ sọ wípé bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bá gbọ́ ẹ sún mọ́ bí ẹ lísìn o ẹ gbà ní dátà lédè Yorùbá wa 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 kò yé ẹ tó fẹ́ mọ̀ bó ṣe jẹ́ ń tì yẹn ẹ gbà ní dátà lédè Yorùbá wa lọ sí page sáyẹ́ǹsì Yorùbá ẹ gbà ní dátà lédè Yorùbá wa o wàrà láàyè bó ṣe jẹ́ gan lọ́dọ̀ wọn ẹ gbà ní dátà lédè Yorùbá wa ẹ gbà ní dátà lédè Yorùbá wa ẹ gbà ní dátà lédè Yorùbá wa àní ẹ gbà ní dátà lédè Yorùbá wa ẹ gbà ní dátà lédè Yorùbá wa.